Ọlọ́run ba ile ki ọlá o gba ogba wa muslimi lase nu alquran Ọlọ́run ni wa tasimu bihablillahi jami'an wa la tafarraqu Ọlọ́run ba ile ki ọlá pa wa lase pe ogba wa ta je muslimi pata agbodo gbeyanju kasira wa lokan kasira wa lususu owo tori pe ta ba wa papo nibe lagbara wa wa ta ba pinra wa yele yele olohun ba so wi pe tadhhabu rihukum olohun ni fatafshalu wa tadhhabu rihukum be ba ti pinra yin yele yele agbara to wa lowo yin osonu e si pofo e mufo e ni ri nkan re modele sugbon te ba ti sera yin lokan ninu osere ni lokan al ittihadu quwwa inu e lagbara wa inu e la se yori wa inu e lori ere wa olohun ba ile ki ola o wa nso fa nabi wi pe te ba be sera yin lokan te fi ri ijokan se yin ijokan yen se daada hablullah ohun ni ka mojuto na ni pe ki olohun ba ile ki ola so bi gbogbo wa ba gba pa ma te se ta pa ma te la se olohun bo se wa nu alquran okan la je ani ra wa lototo bi gbogbo wa ba gba pe nta nabi fun ala ma tele okan la je ani ra wa sototo أشهد أن محمد رسول الله